ṣàràfà. Kámi sọ́tà. Aṣọ rẹ̀ fún ni máa wọ ọbẹ̀ o. Aṣọ rẹ̀ fún ni máa sì rè gún. Jájìnú. Àwọn níbí kọjọ́ lóore ẹni ní sọ́jọ́ bí lónìí o. Bàbá dáadáa nù. Gbogbo tàǹbà ẹ̀ bá mi kí wọ́n o. Òótọ́ ni ẹni ńlá ní ṣe. Happy birthday to you. Èmi náà kí yín bàbá.
ni lágbára Elédùmarè ọba.